ènìyàn pàtàkì kan ló ń ṣojú ìbí tòní, ẹni àyẹ́sí ló jẹ́. Ó ti yẹ ẹ jẹ́ ká lọ kí bàbá wo olóríire tó tún fojú rọ́jú àtúbí lọ́mọ. 70 ọdún lórí òkè ìpẹ̀kẹ̀rẹ̀ mi kọ́ ẹni olúwa bá dá sí ló ṣe lógo. Bàbá wa Adéjọjú Emmanuel Adéyẹmí ọmọ pásọ gbẹ́dẹ́gẹ́sẹ̀ rẹ̀ mú ni mò ń kí kó o pẹ́ láyé lọ́kọ̀rin kése òní fẹ́ sọlọ́gbà. Ó kú ọjọ́ ìbí tòní òní rámáyé òní pèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. A ti rí yín lọ́dún èyí kẹ́ ẹ ṣàmọ́dún kẹ́ ẹ bá wọn lẹ́mi tó gùn lókè pẹ́. Ó kárí ọmọ Madamu Adékẹ́ Adéyẹmí ó ti yá máa dẹ́ ní kọ̀jọ̀kọ̀jọ̀ máa dẹ́ ní kọ̀jọ̀kọ̀jọ̀ níwájú ọba aláṣẹ. Ìwọ ti gòkè àgbà ọmọ ológun tìrẹ tí ó náà lọ òní bá wọn dẹni ẹ̀dá fetí ẹ̀gàn pé. Bómi bá balẹ̀ omi anípa ọwọ́ àràjò balẹ̀ yá sí táṣẹ àṣà. Bàbá wa Adéjọjú Emmanuel Adéyẹmí kó pẹ́ láyé òní mò nira ó sì ní dẹni tẹ̀mọ́lẹ̀. Ó kárí ọmọ Ṣówólú Àyìnlá arójòjòyè adélé tejiteji ọmọ orin tí máṣọ wọ mi aṣọ mi ò rí kíni ìbáfò lódò ọmọ bí ò bá sáṣọ bí ò bá séjì pẹ̀lẹ̀kẹ̀ onírúurú ìdí làbá máa rí bíi kókó bí owó bíi kúrú náà bí èje ọmọ ẹlòmíràn bá bọ́ra sílẹ̀ àjọbọ ohun tó dá mi lójú ni ọmọ ẹlòmíràn bá bọ́ra sílẹ̀ àsìjọmọdò. Ó kárí ọmọ òwúlà bá gbìn a ògbìdẹ òwúlà bá gbìn a ògbìlẹ̀kẹ̀ ilẹ̀kẹ̀ kì í bá ní dékòrò òkú ọjọ́ abákú aṣọ ní bá ní lọ ọmọ èṣù yà sílé èṣù yà sóko èṣù ìṣáájú kì í jọ̀pẹ́ ti kẹ́yìn ọgbọ́dọ̀ jọgẹdẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ gbogbo polówó iléṣu fi jẹ ọmọ Àyìnlá tó lára méjì ní rọ́gbàrọ̀gbà ọ̀kan ń rojú ọ̀kan ń ròfọ́ Àyìnlá bá pè é tó rojú tì tó bá mú ẹlẹ́fọ́ lọ ẹ̀yin ló mú òpó kọ́rọ́bìtì o ẹ̀yin ló mú òpó kọ́rọ́bìtì òpó kájàkárọ̀yọ́ káwọ ẹni tó lọ́ba tó jura wọn lọ ọmọ òpó múlẹ́rọ̀ máa jẹ́ alẹ́ kan. Ó kárí ọmọ ekù tó ń fi torítorí ọmọ ekù tó ń fi tìrùntìrù ọmọ ekù tó torí òkè wá gbẹran jẹ lọ́wọ́ ẹni ọmọ ekù wọn ò gbọ́dọ̀ jẹ́rún ìkàsì orí ni wọ́n fi mẹ́ràn jẹ nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ ọdẹ tó gbẹ̀ràn pa lọ́wọ́ òjò ọmọ òbí àlàdé ọmọ Ṣówólú Àyìnlá ayégoro bàbá Adéfẹ́mi Àyìnlá arójòjòyè ó ti ṣọdún èyí o ìwòye àmọ́dún a ò ní mọ sàárè rẹ lọ́lá olúwa ò ní sóde ní àgbégbìn. Happy birthday to our father, Pastor Emmanuel Adéyẹmí Adéjọjú. Wishing you long life and prosperity. Ìgbà ọdún kan láṣẹ Èdùmàrè. Bí wọ́n bá wá bí léèrè wípé ta lẹni tó ń kọrin ewì yìí ẹ jẹ́ kó yan pápá olúwa jí yín ni. Ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé táráyé ń wí àjẹnàkú tó mi wó títì láàjì.